بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. يا ربنا بجاه لديك إن توسل نبيك معتمدين ربنا عليك وطالبين الخير من يديك فأليم لكل سبيل. آمين يا ربنا بجاه لديك إن توسل نبيك معتمدين ربنا عليك وطالبين الخير من يديك فأليم لكل سبيل. الحمد لله على آلائه حمد مرئنا خلص في أدائه أحمده والحمد من نعمائه أنا خصنا في خير أنبيائه محمد سيد كل عام. آمين يا ربنا بجاه لديك إن توسل نبيك معتمدين ربنا عليك وطالبين الخير من يديك فعليهم لكل سبيل رشدي. أشهد أن الله فرد يعبد وأن خير خلقه محمد رسوله المتمم المجدد وكل من صدقه مخلد بغير شك في جنان. آمين يا ربنا بجاه لديك إن توسل نبيك معتمدين ربنا عليك وطالبين الخير من يديك فعليهم لكل سبيل رشدي. صلى عليه ربه وسلم وآله ومن إليه منتمى وصبي الهدات أنجم السماء وتبعه وجميع العلماء وكل هاتف الورى. آمين يا ربنا بجاه لديك إن توسل نبيك معتمدين ربنا عليك وطالبين الخير من يديك فعليهم لكل سبيل رشدي. وبعد فاسمع أيها السعيد ومن أنار قلبه التوحيد أكيد بيان دره نديد أسلوبه في نزمه فريد بذكر طه يا خير. آمين يا ربنا بجاه لديك إن توسل نبيك معتمدين ربنا عليك وطالبين الخير من يديك فعليهم لكل سبيل رشدي. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين. ربي زدني علما ربي زدني علما ربي زدني علما. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل وسلم وبارك وارحم وترحم على سيدنا ومولانا محمد نور الدارين وروح الكونين ووارث الثقلين وعلى آله وأصحابه أكن قدره ومقداره العظيم. السلام عليكم ورحمة الله وبركاته. أدوبفون لوا أترى أبولون أبيفون سولون kulo da shaytan ni e ko ni gbe eni ti olohun le jina si ke ati anu ni ruko luwa
وبعدكاي وبعسكي الآخرة أدوبة فنلوى فنواتي إبوكم بلو صور اللوريوى فنسالي بلبي تنسالوريوى نبوكوبا ولم تكبا بوى تبينيوى لدى سلاتوى لوكوبا مبا أسواجوى دانا محمد أدوبة سلاتو Oredono, Oribandele, Oribantale, Allah kuf seven kokawa. Wala la ilaha illallah. Wala Muhammad Rasulullah. Wala sallallahu alayhi wa sallam. Akira wa kiki ola, kiki ola, kiki, kusigba tikoba mkwe. Alafi olong, ibukon olong, uri ajenjena olong. Kuma ben ko kan wa gbe lokunrin ati lominrin aki wa gbe aku bi ojo ojo sire ni bi ti onikaluku wa wa baba wa fagba baba wa laji agba olon ba ni ke won ko ge won ba ni jo ti won ko gbagbo won awon obi won awon omo kiwu awon alabalogba awon aloguti won awon ma lo kuni su yonu Olorun yoju won mo yun ka won ati gbogbo awon agbalagba ti won jo di esin mu ti won jo lugba Olorun mo bi won se po to Olorun ba ni pa won po ko ke won ko ba ni dapo ke ko fun won si ko ba ni fi alena fi do se so fun won lori oju re Olorun je ko je ni se fun won awon ti won se ri bilibi meje aya mefa ti won ti wa won ju re ku sin da lagba lati fun ama toju ka ma toro adu atun won lo olon ba ni gbadua wa fun won baba wa laji agba ti won be la ni wale ni hafizahumullahu wa ra'ahum olon ba ni se won pele pele olon ma da won la fun ifokanbale Alaafia ara emi gigun tagbalagba fi gbadun aye Olorun dakun banyo dare fun wa ati gba tagba won Olorun ti kankan ba je nbe atawon ati gba won ti won di aye na mu ti won je ki aye osofo Olorun ba ni pelu en kokan wa awon ti won bi wa ti won be laye Olorun dakun ti kayo se gbe fun wa agbadun agbaye gbadun agbadun baye Olorun ba ni so le be fun wa Latori baba wa omo to kese agba teni ofu kari gbogbo awon agbagba ti a ma n toro fun be Olorun ba ni pelu won iyala ni laye baba la ni ni mejeji na lo sekun be ni Olorun ba ni salekun dara re alekun anu re ba ni se fun wa awon ti n be waju Olorun ninu awon ti won be nikankan wa Latori baba omo to kese agba ta ni ofu kari gbogbo awon ti won wa nbe ta je gbese kasadua fun ni gbogbo awon afa awon agbalagba awon ayima ti won jo moju tesin tesun fi daru ta wa na fi nde ba kewu Olorun ko ba ni ke won ko ge won ko se ko sin fun won afa mi fadilati sheikh abdurrazzaq salahuddin asibale agbola hafizahumullahu wa ra'ahum Olorun ba ni se won pele pele atagba ti gba won mo ti kankan ba je nbe awon ma tarabi atatenu bi fun won atawa ti won bi pelu won Olorun dakun ma fi kankan da mu won nbe awon ti won be nbi o ti won be won be waju Olorun Olorun ba ni ke won ko ge won bismillah qul wallahu inna atayna na akira wa pe aku asiko yi gbogbo awon jama wa ti Olorun ti ni ka dara ko mo wa lori eto lale yi anke nko kan wa starting from our sister Geneva Chiamaka you are welcome to this program this night
ni orma tala bi with you akia mal fawa ba fawa akramatani akabo soreto olon kaba pelu yin aki al fawa rafiullah rafiullah ayani rahman akabo soreto aki al fawa ayodeji maye amoyo mashallah ma fa wa ni wa ko lo la le olon ke ban dupe fun gbo yin ko ban san ile san dada e to wa ni ale yi onani to ji ambara wa fi naju onani ke uti an to fun awon jama wa ta jo to ti wula ni ara wa ninu tira tawdihu al-ahkam min bulugh al-marami ti awa ni hadith elekerindinlogun loni oni afe yinna funra wa hadith meji abi meta ni afe yanju lale yi nigba to ja sipe topic kan naa ni metaeta ama boya ki akomo ni eyo kookan wa na gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ àwọn jama wa tí wọ́n bèrè pdf tra ọlọ́run ti ní ká rìsẹ́ǹdì sí wọn ṣọwọ́ tí a bá tó ní ìdíkà wọn náà rọ́sàlà wa nínú bọ́ọ̀sì wa inshallah kọ́lọ́n kò fún wa lẹ́mí àti àlàáfíà àwọn tí wọ́n sì bèrè ìbéèrè lọ́dọ̀ wa nínú bọ́ọ̀sì ní firad àti sẹ́ǹdì ìdáhùn sí àwọn náà kọ́lọ́n kò bá wa kọbani sẹ́ǹkọ̀ kan ní ẹ̀sán olóore wàlá aláìláha ìlúláà wàlá muhammadu rasulullah wàlá sallallahu alayhi wa sallam. Náà àdísì ti alẹ́ yìí tí a fẹ́ yànnàná fúnra wa òun náà ni àdísì tí alfáwa ibn abbas radiyallahu ta'ala anhuma àti bàbá àtọ́mà ọlọ́mọba ni yọnu sí àwọn méjèèjì kí ìyọnu rẹ kó máa bẹ pẹ̀lú wọn òun ni abẹ́yàn nàná ní alẹ́ yìí tájọ tọ̀ fúnra wa àdísì afáwa ibn abbas tí wọ́n á gbà wá àdísì ẹlẹ́kẹrìndínlógún ní lọ́jẹ́ nínú tíra ní ọ̀dọ̀ wa ní àárín. بسم الله الرحمن الرحيم عن ابن عباس تطلع أفاوى أكبر أما عباس تجي أمامك أن محمد صلى الله عليه وسلم رضي الله عنهما ولم بل ورسي بابا أتي أما أهم جيد نقلن قبوة kọba wa yọnu sí kọba ní sí wọn ní ẹnì ìkẹ́ kọ́ọ̀lù apá wa dínà bá sì ń sọ báyìí fún wa pé kọ́ọ̀lù rasulullah sallallahu alayhi wa sallam kí ló ń ṣe kí ní lálẹ́ anábì tí ìkẹ́ àti ọ̀la ń bẹ fún anábì sọ nínú ọ̀rọ̀ rẹ̀ báyìí pé ìzẹ́ dùbí gali ìhábù fàkọ́dí tọ̀húrà ìzá dùbígàlì ìhábù fàkọ́dí tọ̀húrà anábì nígbà tí a bá ti hu awọ ẹran tá a bá ti sọ́dọ̀ tún ìní pé tá a fọ́nù tí a gbórun ara rẹ̀ tàbí àtúnṣe tọ́wá kù ní líle kokoko tọ́wá di ń tọ́fẹ́lẹ́ anábì ni ó ti di mímá mọ̀ pé arí àárín máa anábì ni ó ti di mímá bí náà sọ àdísì bí bó ṣe wà nù àfa àdísì tí a wá kà yìí akhraja muslim alfaa wa muslim wọ́n ṣe gbà wá àdísì yìí bákan náà wa indal arba'a lọ́dọ̀ àwọn àfa aládísì mẹ́rin míì náà àtún rí bẹ́ẹ̀ pé ẹgbàá wa mi náà tún wá pé
ajuma ihabin dubika mi ike yinu awo ti won ba ti ti won ba re lomi ti won fo pelu chemical tabi pelu awon kan mi o ti di mima lati lo o ti di mima lati lo fun wa adeseyi awon gbolohun kankan ti ape fayo nbe ni gbolohun akoko idha kelima idha kelima idha yi sharutiya ni shartu ni geru jazim wa dubiga fi'lu sharti mba ta tiri sharti amari fi'lu sharti dubiga ni oma je fi'lu sharti re walifa urabitatun بين فعل الشرط وجوابه وهو طهرة فاوتوا ألف أرفي فاوتوا منبعي ونعم جنجوما سو فعل الشرط أتي جواب الشرط إذا تاكني شرط ينكي مجموني قلوا مجموني بإذا نباتي ينكي نباتي dubi ga yo ma je ise ti o ma je ise ma je mu yen pe nigbati e ba ti re tabi e ba ti fo tabi e ba ti hu gbogbo awo ti e ba ti dubi ga ihab yo ma je fi'lu fun sharti ti o saaju wa jawabu re ti o ma je esi fun ise ta se naa ni pe ọ̀dà tá a bá ti wá huwa wọn kí nìkan tá a rí tí ń bẹ̀ òun náà ni pé tọ́hura ó ti wà ní ìmọ́tótó dúbìgà tí a wá sọ yìí fíàlù mádì ni mabni lil majhul tí ó sọ pé lágbájá sí báyìí pé nígbà tí wọ́n bá ti dúbìgà torí bàkútélà nígbà tí wọ́n bá ti hu awọ ẹran tàbí wọ́n fọ́ tàbí wọn rẹ lómi pẹ̀lú àwọn nǹkan kan tí o lè mú kó di mímọ́ tí ó wà á di fẹ́lẹ́fẹ́lẹ́ dáadáa tí ó fi fẹ́lẹ́ so nígbà tí wọ́n bá ti ṣe báyìí ó ti di mímọ́ nù so ìyẹn ni pé dúbìgà tí a sọ́mbì fíìlù mádé mabini lẹ́nìmájìhólù ni lẹ́nìmájìhólù òun ni náà àdéṣì yìí ó ń sọ̀rọ̀ bá nípa pé awọ ẹran tí a pa ta wa bu awọ rẹ ipe ṣe awọ ọhún o ti ẹgbin ni àbí ẹsẹgbin alelu àbí alelu ọ wá jẹ awọ ẹran tí ó kú fúnra rẹ ni àbẹran tí ó kú fúnra rẹ a rí yẹn nínú àdísímítà tó fẹ́ kà ní iwájú tí ó máa ṣe àlàyé fún wa ṣùgbọ́n àdí ìṣeré tí a ń sọ yìí òun sọ fún wa alalẹ tilak pé gbogbo awọ tí a bá ti hu tó bá já wọ ẹran tí a hu ìyẹn ni pé tí a bá ní wọn hu awọ tí wọn bó irun ara rẹ tó wá di fẹlẹfẹlẹ yanni tí wọn lè fi ṣe bàtà wọn lè fi ṣe ẹwù àti bẹẹ bẹẹ lọ tàbí wọn lè fi ṣe ìtẹ tí wọn tẹ ẹ lẹ tàbí wọn ti hu irun ara rẹ tó wọn ti wá rẹ sínú omi gẹgẹ bí a ṣe máa ń ṣe awọ àgbò ní nàìjíríà tí a bá bó awọ ẹran so a wá rí pé àdéṣe ń sọ máa pé gbogbo awọ tí a bá ti hu ó ti di mímá kò tí ì sọ fún apẹ́rù awọ wo ni so àwọn gbólóhùn tí ó wà níbẹ̀ nù àlè ìhábù ní tí a ń pè ní ìhábù ń bẹ̀rù bìtúnyìn àti kìtàbì àwọn nǹkan tí a ti máa fi ń ṣe tíra lọ́sọ̀ọ́ ni ẹ̀mọ̀ pé tí wọ́n gbá tíra láwọ tá a mọ̀ pé tíra àmọ̀já ládìní wọ́n máa ń fi àwọn awọ wọ́n máa fi ń gbá tíra bí a torí omi tí ó bá dà sí so wàhúwà jẹ́lùdó làhàyàwán awọ àwọn ẹranko ni ni gbólóhùn àlèhábù yẹn awọ ẹranko ni ń jẹ́ bẹ́ẹ̀ kọ́bílà àyìn yé dùbàrà ṣáájú kó tó di pé wọ́n hu ni wọ́n máa jẹ́ ìhá tí wọ́n bá tì í rẹ́ kí wọ́n fáran ara rẹ̀ tàbí kí wọ́n fáran ara rẹ̀ tàbí kí wọ́n fọ irun ara rẹ̀ pẹ̀lú àwọn kẹ́míkà kan tí ó wàá sọ di fífẹ́lẹ́ tí ò ní tí ó kú ní gígan ẹnu pé táwọ́ bá gbẹ yọ padà gan ṣùgbọ́n jẹ́ bá ti ṣe jẹ́ bá ti dàbára rẹ̀
kone le ma fele fele ni o ma wa yen ko gbogbo n to le mu ti won ti fa awon ora awon eranu e awon kan pe le mu ko ma be ni le ti won ti fa ko ti awon yin wa ma be ni fele fele so aliyabu yi jiltu hayawan ni saaju ko to di pe ahu nkan to munu ku la tabi ka to so di fifele tohura bi dumma li a wa fatiha yani bi sura tohiran o ti di na so o ti di mimanu yani bi tohura bi dumma li a ti aba taba fun ha o yani dumma so yani bi mana sura tohiran o ti di nkan ti o ti manu bi gbolohun ti wa nbe nbi ibari le ta pe ni ajuma ihabun dobiga ike yawo ti wọn ba hu yẹni pe ti wọn ba dobiga ti wọn hu mo ti fẹ gbe yorùbá n kalẹ àmọ pe wọn bá ní wọn hu awọ wọn ni kebi o si ta géèrè awọ òhu ẹ rí i pé awọ ti wọn bá hu yọ padà fẹlẹ ni wọn bá fi padà ṣe awọ ìlú nígbà tí wọn bá ti mú irun kú lára rẹ tí yóò di awọ tí yóò fẹlẹ so ìyẹn ni pé ìnàmá yìí ismu jazim orúkọ kan ni tó dá pé máa ń fún ìmọ̀ gbà sọ̀kàn ìsì máa ń fún iṣẹ́ méjì máa ń fún iṣẹ́ fẹ́ẹ̀lẹ́ ìní máa ń fún iṣẹ́ méjì ní sọ̀kàn àlẹ́ awọ́n fẹ́ẹ̀lù ṣẹ̀rẹ̀tì wàhúwà húnà dóbìgà wàtháni jawabu ṣẹ̀rẹ̀tì jawabu ṣẹ̀rẹ̀tì oní yóò máa jẹ́ tọ́hura ń dá sí pé èyíkéyìí nínú àwọ̀ tí a bá fọ̀ tó bá má tó ti di fẹ́lẹ́fẹ́lẹ́ ayé ṣúbẹ̀rẹ̀ ọmọ tí a ti mú gbogbo nǹkan àdọ̀tí gbogbo nǹkan tó lè mú kọ́ gan tá a ti mú kúrò ní ara rẹ̀ ò ní àwọ̀ tí a sọ̀rọ̀ bá àdísì àkọ́kọ́ yìí òun ni ẹ jẹ́ ká dìyàn máwọ́ àdísì ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ àdísì ẹlẹ́ẹ̀kẹtàdínlógún òun sọ fún wa pé wàhánì sálámà bunul muhabbik látọ̀dọ̀ sálámà ọmọ muhabbik ọmọ muhabbik radiyallahu ta'ala anhu ọlọ́gbà ni yọnu sí kọ́l òun sọ báyìí fún wa pé kọ́l rasulillah ana muhammad ti ga àtọ̀lá ń bẹ fún òfin yé wa nínú ọ̀rọ̀ tó sọ fún wa pé dìbàgù julúdì lmaitati dìbàgù julúdì lmaitati tọ̀húru ha dìbàgù julúdì lmaitati rírẹ tàbí ihu tàbí fífọ́ má mímú àwọn nǹkan tó lè mú kọ́ gan kú lára rẹ̀ bí ọ̀rá bí ẹran tó bá kù fún gbogbo awọ dìbàgù julúdì lmaitati fún ẹran tó kú tọ̀húru ha òun náà ni mímá rẹ̀ ní ọ̀sọ̀ di mímá so hahahu ibn habban afaaba ibn habban wọn gbé àdísì yẹwò dáadáa wọn sì rí pé àdísì tó gbádùn ni àdísì yìí ń sọ fún wa àdísì sálámà yìí ń sọ fún wa pé gbogbo ẹran tó bá kú wọn pa ni tàbí kú fúnra rẹ ẹrí nǹkan kò dá yan rí pé ẹran tí wọn pa wọn ni gbogbo ẹran tó bá kú ihu awọ rẹ oní ọmọ sọ di mímá tí wọ́n máa sọ di nǹkan tí a lè lò àdísì tawákà yìí àdísì ń sọ ihò ni tó sì ní àlàáfíà gbogbo àwọn ojúkọ̀nà tí àdísì gbà ní àlàáfíà àtọ̀nà tí àwọn àlùfáà wa aládísì tí wọ́n gbàgbé wá inú ọ̀rọ̀ mi a rí pé inú àdísì ibn abbas tó jẹ́ màrò fún òun tó ní dìbàgù ihab tọ̀húru ká rí awọ ká hu awọ o ti di mímá náà nù bákan náà látọ́ ni pé inú bisanadi sọ̀híhì àni aisha látọ̀dọ̀ àyàwó aisha náà ó tún wá bẹ́ẹ̀ náà bákan náà nínú àdísì nasa'i àti tọ̀háwí àti ibn habban ọwá bẹ́ẹ̀ náà nù àdísì tiwọn náà tí wọ́n jẹ́ ká mọ̀ pé ihu awọ ẹran tó bá kú náà ni wọ́n máa sọ di mímá fún wa ẹ̀rí ń tí àwọn gbólóhùn kọ̀ọ̀kan tó jẹ́ níta fẹ́ mẹnuba tàbí ta fẹ́ yànnàná rẹ̀ nítumọ̀ nínú àwọn àdísì yìí
المحبك هبول محبك وركوني فون الفا و سلام توجين توبي سلاما بوكو بابا افا و سلامني سو باكنا جلود تباني جلود اواو تاني اواو سو جامو اني فون جلد كلمه جلد اواو سو متا با بي سي جامو ري يما جي جلود awon awo hadisi wa wa pe dibagu juludil maitati tohuruha ki awu awo eran to ti ku awon eran to ku ka hu yen ni ka re awo re ka wa fo ka ja gbugbu awon janjara re ku boya pelu chemical ni abi se ni boya pelu awon gege bi tagiri ti won fi hu awo ni odo wa tendi alqarzu labana ni nkan ti fi hu awo ṣùgbọ́n lọ́dọ̀ tó ẹjá pè ní tàgírì ló ṣe dédò yorùbá tí wọ́n ní bí ò sí tàgírì awò ní hu tí wọ́n fi bo irun ní ara wọ so sàn pé awọ ni ó fi ṣèlú tí má fi bíléèdì ha ó ṣeéṣe kó ti gé lẹ́gbẹ̀ẹ́ kan tí ó wà mú kílò ọya àfikún ó fi nǹkan kan tí ò ní ha mo fi ṣe bẹ́ẹ̀ náà ni awọ ni wọ́n fi ń ṣe bàtà kódà wọ́n fi awọ wọ́n fi ń dẹ́wò òtútù àwọn ẹ̀wù aláwọ̀ wà tí ó fẹ́ lẹ́jọ́ dà gẹ́gẹ́ bí aṣọ ní tí wọ́n fi wá ṣe tó fi di fífẹ́ lẹ́hùn nǹkan ni dìbàgù tí à ń sọ pé tí a bá hu awọ lànà bí wọ́n sọ fún wa pé ihu gbogbo awọ òkú ẹran ni ọ̀ máa sọ di mímá fún wa ìtumọ̀ jòlóòd ni pé yámù ní fún àwọn ẹranko gìṣẹ́ olùtísìmì nǹkan tí a lè lò láti dàbò ara lẹ́pẹ́ náà ní ń bo awọ àwọn ẹranko bákan náà àlìmọ̀ ìtàtì ti ń bẹ nínú àdísì yìí bí tàfífì tá à ní jágímọ̀ kí mọ̀ ìtàtì àrà pè ní fúyẹ́ o náà ni alhayawan àwọn ẹranko mata hanfan ẹran tó yẹ pé ó kú fúnra rẹ̀ ni yẹn ni pé mata hanfi tó kú fúnra rẹ̀ tí ì já sí pé bóyá pé adu àwọn mata ala ayihatin gẹ́rọ mọ̀ṣọ̀rọ̀ ẹ̀yàtì tí ì jẹ́ pé adu ẹ̀rí pé aṣọ ńgbà tá ń sọ̀rọ̀ pé àdísì wá pé gbogbo ẹran òkú ẹran kò sọ pé ìta àpà ṣùgbọ́n táwọn mọ̀ pé kìí ṣẹran tá a pa níbẹ̀ òun náà ni pé àlìmọ́yítà túmọ̀ ẹ̀ kò tọ́ka sí ẹran tí wọ́n pa ẹran tí ó kú fúnra rẹ̀ bóyá ó kú lọ́nà tí èsì ọ̀nà tí ọjọ́ náà ṣẹ̀ríà ò ní ẹran tí à ń wí níbẹ̀ yẹn tó àdísì méjèèjì yìí á rí pé ní ìtumọ̀ a mọ̀ pé àbọ̀ fẹ́ jọra wọn ni àbí ìdájọ́ rẹ̀ jọra wọn ìdájọ́ kan ọmọbẹ tó kó gbogbo àwọn àdísì pọ̀ tí a sì mú ìfọ̀rọ̀wúrọ̀ àwọn àfáàwá ní ṣókí ní orí rẹ̀ tí a ní gbarawa ní àkókò ń jásí pé àdísì àkọ́kọ́ òun sọ fún wa pé gbogbo pé nígbà tí a bá ti hu awọ ẹran tá a bá ti hu tọ̀ ọdẹ yìí tó kú fúnra rẹ̀ ni ọdẹ yìí tí wọ́n pa ni ẹni tí ń jẹ ẹran tá a bá ti hu awọ rẹ̀ so ihu tá a hu òní ọ̀ máa sọ di mímá ìgbà yẹn ló tún máa má àdísì kejì ní ihu gbogbo awọ ẹran tó bá kú fúnra rẹ̀ tó kú lọ́nà tí ẹ̀ṣẹ̀ pé wọ́n pa lọ́nà ṣẹ̀ríà bóyá wọ́n lù ń kóńdó pa bí àwọn kan ń bẹ tó yẹ pé tó bá fẹ́ pa màálù àbí nǹkankan wọ́n kàn lù ní ó ní nǹkan tó fi lù ń bi iwájú ń bi agbárí báyìí wọ́n ti máa lù tí ò nídìí pé wọ́n dà kọ́ ọlọ́run bísímílà aláàkúbárù tí wọ́n dù irú ẹran bẹ́ẹ̀ máyítá tò ní ẹran tó kú lọ́nà tí ò tọ́nu tàbí ẹran tí wọ́n fi okùn fún lọ́rùn pa àbí wọ́n gbé kalẹ̀ wọ́n kàn fi ń jẹ nìkan pa gbogbo àwọn ẹran yìí á mọ̀ pé ní máyítá tó yẹ pé máyítá ti tọ́ yẹ pé kì í ṣe ẹran tó kú lọ́nà àìtọ́ ni ẹ̀wọ̀n ayé àbí ìsìnkẹta tá a fi máa bọ́ sínú ìdájọ́ tí a fẹ́ mú wá nínú àwọn ìdájọ́ nípa ọ̀rọ̀ awọ ẹran tí a hu so ibi tá à ń lọ gangan ni pé àwọn awọ yìí ṣé alibomi tó lọ́ máa ń fi awọ ṣe ibi tí wọ́n máa ń pọn omi sí àwọn aláwọ̀ àjọ ara tó wá tóbi ní bí wọ́n ṣe máa ń ṣe tí wọ́n fi ń pọn omi sí kedere tí wọ́n máa ń pọn omi sínú rẹ̀ ṣá alibomi àlùwàlá sínú irú awọ bẹ́ẹ̀ àbá alibomi àlùwàlá sí ibi tá à ń lọ́nu tá a sì fẹ́ pàrọ̀ pé ṣá alẹ́ sòmọ́tótó pẹ̀lú omi tí bá ń bẹ nínú awọ yìí àdísì kẹta tá a fi wá bọ́ sínú ọ̀rọ̀ yìí náà ni àdísì ìyá wa maimuna rabi allahu ta'ala anha àdísì ẹlẹ́kẹta ẹlẹ́kejì lógún náà tíra ti agbẹ́dání tó wà ní page 114
so iyawa maimuna ni wagba waliliwa radiyallahu ta'ala anha olambani yonusi wa qalati nasuba yupe wani marra nabiyu sallallahu alayhi wa sallam bishatin yajurunaha فقال لولا أخذتم إهابها فقالوا إنها ميتة فقال يطهرها الماء والقرز يطهرها الماء والقرز أريك مبصلا في الأرباني قدما في بواوة تنقبني على القرز so لدو تواني يبا تغيري نبو مينا ونطنين كميت وفين هو وانا تي يوفي ما so iyawa maimuna wani anabirin ko da lonjo kan awari jan wo ogun kan tan fe lo sonu bishatin yajurunaha oku agutaka ti won wo lo ti won fe sonu faqala nabu wasba fun won pe law akhastum ihabaha kinu je ke bua wo re yo wulo fun yin faqalu innaha maytatun anabi n jo jam kan kan la re ni pe oku mbete lena yi boyo ku fun re ni boyo jabo ni oku mbete ni anabi wa so fun wa pe faqala anabi ni be ni sumo te ba mu awore utohiro alima utohiro alima u omi oma e ba ti bo awon tan te ba re lumi te fonu wal qarizu al qarizu ni kan ti won fi hu awo lodo larubawa ti won ma fi bu awo ti o bu gbogbo orun ara re ati awon jagbe dantisi awon ora ti ba bela ara awon to kula re ti ma je ko leun ti won fi boko so akhrajahu abu daud wan nasai abu daud ati afa wan nasai ni won gba hadisi wa hadisi daraja re hadisun hasan bi shawahidihi hadis to lalafia lalafia kula awon edi ti nbe ninu hadisi yi ohun ni to alfa wa hafiz ohun so won so ninu atalkhisu ti won se pe rawa malik malik gba oro yi wa abu daud da abu daud gba wan nasai ati alfa wa nasai wa ibn majah wa dar qutni awon bu won ta kayi won gba wa min hadith al aliya bint al sami'i an maymuna lati nu hadisi aliya oma sabi' lati odo ya wa maymuna ti wa sahahu ibn sakan wal hakim ti afa wa ibn sakan ati hakim ti won bi hadisi yo pe ndo la lafia walakin fi isnadi abdullah ibn malik ibn huzafa abdullah ibn maliki wa ibn huzafa wa ummuhu al aliya ati yari aliya won be ninu awon to gba hadisi na wa wa fihi ma jahala wa akhrajahu ad-darikutuni fi to min tariqin yahya ibn ayyub ad-darikutuni ona to gba olayi wala todo afa wa yahya oma ayubi buna akib al ibn shihab awon ti won gba hadisi wa no bakana ni abdullah ibn abbas una gba una wa ninu awon ti won gba hadisi wa walakin al hadis hasan bi shawahidi ama hadisi hadis to lela afia pelu awon inu re ni mufradat al hadis awon nkan kankan to wa ninu hadis ta kayi shatun ona ni ta pe ni odo aguta al wahidatu min at-ta'ni ayo kan sunna awon eranko ta ma da ni inu awon agutan ta le pe ni ogbondoku eran ti o ti igbo wal ma'zu tabi ta le pe ni ewure yuqalu li zakar won ma npe yuqalu won ma npe al ma'zu ni fun akọ wal unfa wal jam'u shatun wa shaya won ma npe ajamu re ni shatun ni pe inu awon agutan tabi al obuko tabi ewure oni eleyi dale lori al qarizu bi fathatayn intin je qarizu ta ba fun ni al qarazu ta fun ni fatia meji ati qofa toro ti ogba fatia shajarun salmu o ko igi kan lodo awon larubawa to je ko na ma won ma fi hu nkan ni wa shajarun min shajar al adai zu sawkin ona ni o ni awon kan to je bi ate to le ti ma si nkan bi nkan to ta le nkan to le kle nkan to le si dọti ku lara nkan nbẹ lara igi yi ti awọn larubawa ma n lo lati fi bu nkan ku lara
lati bi bu awon dojuku lara awo era ti won ba fe ki omo dada ari ko so pe lodo tawana awon ni kan ti a fi n bu awo era tan pe ni takiri na kila wa ri mu ninu hadith yi ka to bo sinu alaye ta won afa wa se in ta ri mu ninu hadith yi na ni pe hadith ibn abbas ari afa ti hadith yi afa ibn abbas gba wa umumi yadullu ala anna aj ihabin dubiga faqad tahura inta disi tin so fun lapapo ni pe umumu hadisi ni pe gbogbo eyi ke inu awo ta ba ti le u ta ba ti re ta fo ta hu ta lo qarz tabi tagiri ke bi dodo wa ta ba won kan mi ta fi mu idotuku lara re yi gbogbo eyi ke inu awo ta ba ti hu o ti di mima min hayawani tahirin fil hayati aw fi aw gar tahir bẹ́ẹ̀ náà àwọn ẹranko tó pé ọmọ nígbà tí ń bẹ láyé ni tàbí kọ̀ mọ́ ni pé bẹ́ẹ̀ náà àwọn ẹranko tó gbádùn tó lálàáfíà tàmọ̀ pé àwọn ẹranko yóò ẹranko ẹ̀tọ́ ni tó yẹ pé mímọ́ ni tá a gbọ́dọ̀ jẹ tàbí náà àwọn tó yẹ pé kìí ṣàna tí ọmọ àdéhùn eléyìí kọ̀ mọ́ yáza láàrin ẹran tọ́mọ́ àtẹran tí kọ̀ mọ́ tàbí ẹran tí ó kú fúnra rẹ̀ tàbí ẹran tí ò kú fúnra rẹ̀ àbí ẹran tá a pa lọ́nà tọ́tọ́ òun sọ máa kí gbogbo awo ẹran tá a bá ti hu òun náà ni yóò máa jẹ mímá bákan náà nǹkan kejì tá a mú inú àdísì náà nípa àdísì sálámà bínú mohábẹkẹ yẹdúlù alẹ anàdìbá yìtọkìrò jòló dèlmẹtàt òun tó kàn sọ fún ni pé ká rẹ awọ ẹran tàbí ká hu tàbí ká bu òun ti ń tọ́ka sí ni pé kí ló mú kíní ti ń sísí báyìí lálẹ́ ẹlá fi jama o ọ̀dọ̀ ẹ má bínú àwọn tó ń sí ìgbọ́yá mo fẹ́ kú bákú bákú rẹ̀ náà ìta alimu nínú àdísì sálámà ni pé òun ọ̀sẹ̀ pèétì láàrin awọ kan tàbí ètò kú fún rẹ̀ tó kàn máa pé ihu awọ gangan ni ọmọ sọ di mímá ìhùwà àwọ̀ tí a bá hu àwọ̀ òní ọmọ sọ di mímá fún wa ntí àdísì sálámà sọ nù nǹkan kẹta tá a rí múnú àdísì mẹ́tẹ̀ẹ̀ta tí a kọ́ ẹ ni pé àdísì maimuna tá a kà gbẹ̀yìn àdísì yàwá maimuna yẹdúlù alẹ́ anà dìbẹ́ àwa yòtọ́ kí rojúlùdù shat alimaitat wàmítìlù shat ọ̀gọ́yẹ̀rẹ́hà mínà àyàwánat alhalal akilu'a ntí yàwá maimuna sọ ni pé àwọn ẹran tó tọ́ka jẹ àwọn tó ń gbé halal akilu wa pé ọtọ ká jẹ ọwọ akú ni àbápá fúnra wa ni àbí nǹkan kan ṣe ni dìbàgò yìí ká rẹ awọ yìí ká hu yìí yóò máa sọ di mímá yóò máa sọ di mímá ẹ mọ́ jágbá yìí pé àdìkà àdìsì kan jọ níta náà ibi ní gbogbo níta bá gé lára ẹranko tá a rí òkú rẹ tí ó fi wọgbó lọ èyí tá a gé sọdọ ó ti dòkú mi dènà àdìjẹ ẹ mọ́ jágbá gbélé yàn àdìsì wa sọ fún wa pé ẹran tí àdìsì umu salama àbẹ àdìsì ìyàwó maimuna yìí n táwọn sọ fún wa ò ní pé àdìsì táwọn gbọ́dọ̀ yìí tọ́ka pé gbogbo ẹran tó bá tó ká jẹ àwọn ọ̀pẹran tí ọ̀tọ́ ìyẹn ni pé kọjú bẹ́ẹ̀ bí ẹran ẹlẹ́dẹ̀ bí ẹran ajá àwọn ọ̀sọ̀yún ẹran tó tọ́ ká jẹ tí ṣeré àní ká jẹ gbogbo awọ rẹ̀ àyídà ẹran yìí kú fúnra rẹ̀ ni tàbí ọjà sí pé apá lọ́nà títọ́ ni gbogbo awọ rẹ̀ ihu ni ó máa sọ di mímá pé àárín náà ó yé wa tọ́ nínú nǹkan tí atúndínmúnú àdísì ni pé màdáàmà ànínà lè jí lida kọ̀dé tọ́húra báadà àdébùwà fa ìnáhu yẹ̀dúsù ìsìtẹ̀ẹ̀máàlìhì fìlíyàbì sáàtì wàlìmáàì àti wà yẹ̀dúsù lùpsì ì wà fìrọ́ṣì ì wà rẹ̀rì zẹ́ẹ̀lì kàbínẹ̀lì ìsìtẹ̀ẹ̀máàlàtì nígbà tó bá ti wá já sí pé ká hu awọ ẹran ká sì mọ́ tótó rẹ̀ tó bá ti jẹ́ pé nǹkan tí ó tọ́ tó yẹ pé ihu ní tí ó ti sọ di mímá a jẹ́ pé awọ tí wọ́n bá ti wu a ti lẹ́tọ̀ láti lò sí gbogbo àwọn nǹkan tí ó bá yẹ ká lò sí bóyá nu ká fi dá ìwù ká wọ̀ àlìyá bisáàtì tàbí àwọn nǹkan tó yẹ pé a fẹ́ fi bò kí omi wọ́n bàá débẹ̀ gẹ́gẹ́ bí ká fi gbá tíra tàbí bẹ́ẹ̀ kọ́ ká fi ṣe bàtà ká fi ṣe báàgì àwọn obìnrin ẹ̀rí pọ́pọ̀lọpọ̀ nǹkan bẹ́ẹ̀ ni wọ́n lo awọ fún báàgì àwọn obìnrin wọ́n fi ṣàwọ̀ wọ́n fi awọ́ ṣe wọ́n fi bàtà ṣe kódà wọ́n fi awọ́ ṣe fìlà k
kura kusin katun fiya wasi ati sukuta teu won le fiya wasi to ba tu wa ja si pe ire awo tabi bibu awo tabi ihu awo to ba je ku nyo so di mimo ade pa ti leto lati lo awo su gbogbo nkan ti o ba ya ka lo si kama annahu zuqima maliyan fayajuzu tasarrufu fihi bi anwa'i tasarrufati min jami'i min bay'i wa ghairihi bakana e ba ti mo ki mo ba ti ri bayi owo ma bembe amata amara ade ku ku ti to o ti ni qima bo bi bo ti je pe nkan to ni qima owo lori ni to ki won kan ni ma se kan ma gbe ka lo fe yo ma la owo lo ade ku ti to ki atunta ka gba owo re ko re ma je owo ala li fun wa nkan kere karun ta ri mu ninu hadisi tori nkan po ta ri mo bo te ja so yo kan e ja so le kan se ko pe marun ka to bo sinu kini nta won afa agwe ati eri won lori awo yi to yajuzu dibat bi kulli shay'in yanshifu fadalati aljalti wa yutibihi wa yutibuhu wa yazilu anhu wa yazilu anhu ويزيل عنه التتن والفساد سواء كان من القرز أو قش أو قصور الرمان وغيرهما من المنقيات الطاهرات وني أتوكا هو أتوكا كا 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 تبارة وسوم تبارة من فو أتوكا فو بلبونكا بكل شيء يشيل فضلات الجلد gbogbo nkan to ba le mu awon adoti awon egbin boya bi toteran faraye abi kankan tabi a fe mu ara re ku gbogbo nti ba le fi mu ara ku oje chemical ni o mu ni oje korisu ni oje koswara ni koswata zuka koswara ka koswara zu aruman eso rumani na kini epo re won ma fi hu awo wa ghairihima minal munqiyati at-tahirati lati gbogbo nkan to le mu nkan ku jo so kan de nkan mimo gbogbo nta ba le lati fi huwawo ni aleto lati fi huwawo ni o ma so di mimo tori ke gbogbo nta ba ti fi se to fi mu awon adoti ku lara re to fi mu ku lara re oto ka fi se yo ma so di mimo fun wa eleyi ni iwo ba nkan die marun tori nkan ti opo ninu hadisi bo te je ka da lori marun yen na ki wa ni awon advice so nipa oro awo خلاف العلماء يفرغوا عن عفا لولي أو رتي عن سوجي اختلف العلماء في طهارة جلد الميتة بعد التبغ إذا كان الميتة طاهرا في الحياة أو عفا واصفا فارو واصف فرغوا عن عفا نقبع كي أسكار يأوير في طهارة جلد الميتة بإير أو إيهو أوير تكو baada dabugi lẹyìn bàtà bá ti na fi tọ́hárà ti jẹ́ ìdè mẹ́ta ni wọ́n sọ̀rọ̀ bá nípa ìmọ́tótó awọ ẹran nípa ìmọ́tótó awọ ẹran pé ǹjẹ́ awọ ẹran ti di mímọ́ fún wa láti lò baada dabugi lẹyìn bàtà abati hudan ìdàkánà lè mẹ́yìn tẹ́tù tọ́hírọ̀ tún fi hayati tó bá já sí pé ẹran tá à ń sọ yìí ó ti mọ́ nígbà tí ń bẹ́ ń gba yìí rà kàfẹ́ hu ni ǹjẹ́ wíwú yìí ìjọsẹ́dẹ̀tọ̀ fún wa láti lò فذهب الإمام أحمد في المشهور من مذهبه إمام أحمد اللهم بان سالكم كيفوا لنو لاناتوا مذهبوا بتاوا لوني بي إلى أن جلد الميتة لا يطهر بالدباك وني أوير أوو كوير أوير توكو كوتي إيري أتيوهورا في فارق قصدي مما ولو كان الحيوان طاهرا في الحياة كل أقول لك أنا توم ملا تايد توم لك أنا حلال إني أو أقول أنا تيو تو بيو جابون بيكان لوكو أو كبا لوكو أو جنكا كان لوكو آلي لو أورى ما تلو تجوكم بدينا وإنما يجوز استعمال إيه في اليابسات إنت أكان لوفو آلي لوفو بي أفعل و إما وانكا يبي أفعل و ما في سيو آلي و تو ما في سباتا آلي و وهو المروي من آل عمران آل عمر وابني وعمران بن حسين باكنا واني باك باينا واسك با اباورو يي لوسي ولا تدو عمر اتي عمر عبد الله بن عمر اتي عمران بن حسين
وعائشة يا وعائشة رضي الله تعالى عنهم اللهم بارك لنا سببوا بي أولا طبقوا لدو إمام مهام أحمد بن أمبالي أما بك يا وانا طبقوا تيزي بي أقبالوني توني كودا كينا وجينا حلالي أهل اللو أوري لاتي في بومي أهلو ألاسي يونكا سوما أهل اللو كما بفنان يو أبي فنان تيشيرت أبي فنان جاكيت يو تتو أهل اللو لاتي اللو في ليا بسات فقط gbe pa afẹ wo oni gbo awon afa wa ti won njo iwa lale gbo yin patapata ni ake ta de recognize presence olon ko ba ni sayin le sadada olanda muhammadu dolof ambo e da ku do long e no bi gbo yin la tin ke na imam ahmad bin hanbali ni mazhabi ti won nta won faramanu pe ko to ke a fi awo eran ti won hu to je pe eran yi ku ki de pe apa lona eto koda ko je ran agbo ko je ran na ko je ran ma lu to je ran eto to ye ka je nba lo ba je to ye po wa ku ti ke je pa apa ni iru awo re ko ale bomi agbo la si tabi ka bomi ta fe fi we janaba si ama ale fi ti aso ale fi si bata tabi nkan fi le ya bi sa ti nu kan ta ma wo la san pe won fi si fi la pe won fi si ewu ale wo wa dalilu ala hada in to je ri ti won lori nkan ni pe ma rawahu ahmad wal arba'a إن شاف هو أحمد تماماً من جنبه أن ابن عبد الله لا ترى ما عبد الله بن حكيم أم حكيم الجهني أن النبي صلى الله عليه وسلم ونعم محمد كتب إلى قبيلة جهينة أنا بقولت أقسام فاميلي كان توند جهينة أني رخص لكم أني رخص لكم في جلود الميتة anabi ni asileto fun yin o inu awo eku eran fa iza ja'akum kitab tele o be ru ke salakum ke tele ko to ri ke mo koleta isin ke to leta mi eto ni fun yin eri nkan eto ni fun yin ke ma ke lu awo oku mbi ti eran ke lu awo re ke bu awo to ko ba ku ke ma so gbogbo enu eto ni fun yin ke lu tele o fa iza ja'akum kitabi titira mi ba tuwa dodo yin o fala tantafi'u min al-maytati bi ihabin wala asabin ewon kan ana muhammad sallallahu alaihi wasallam oni tele o ko to mo ko leta si eto ni ke se nkan bayi ama te ba ti leta ni o nkan yo to ma ko to ke to sanfani fala tantafi'u e ma sanfani ka kama o min al-maytati lara okun bi te ran bi ihabin boya wo re ni wala aso bi tabi nkan mi ni ara re e gbodo si anfani nibe ma qala al imam ahmad wa sabai bi isnad ijayyid e gba woro yi o lese le dada wa hadha al hadith e wa ri hadith ta kayi nasikhun lima qablahu o lo pa ntun be waju re re e ri nkan awon ti won to ni kosi nasikh wa mansukh omi dafna ki nasikh wa mansukh mbenu nigbati kilo nigbati hadith kan wa to halala kankan ta hadith kan so de to san ko ti mo ne ma stele won tele nu e ma se le ma e ta wa se to ni ka ma se won ki la pe e to ni ma se ki lo ko le ti o ma je ta ba ni kosi nasikh wa mansukh ibe ko ni a lo lale akan mu oro lo sibe ni pe hadith ta ka yi ti anabi fi ko leta yi oni o ma toka pe akoko nko otidi mansukh ijo ma je nasikh to pare na ni hadith ti akaye bakana wa zahaba li a'imma thalatha awon imam to wa ku ti won je meta maliki hanafi ati shafi'i awon lo si bi pe ila annahu yutahhiru min al-juludi ma kana hayawanihi tahiran fi hali al-hayati walau kana mayta ewuka awon imam meta ta wa ni pe eyi ti imam hanbali so yi ba won se ri sinu lodo ta won atagboyi awon ninu hadisi yi gbogbo eran to ba je pe tahiran fi hali al-hayati nigbati nbe laye eran to mo ni ki se eran ado ti ta gbodo je ẹran tó mọ́ta alẹ́ jẹ ni fẹ́kí ńgbà tí ń bẹ láyé ẹran tó ẹran mímọ́ ni irú ẹran bẹ́ẹ̀ ọtọ́ kọjá sí pé the bible yìí yọ máa jẹ́ mímọ́ fún yẹni pé àwọn gbà pé anahu yẹni pé anahu dọ̀míru hu bẹ́ẹ̀ yẹni pé anadebara ẹ̀ rí i pé dájúdájú ká rẹ
awele kafu koma belu kodzu tabi koshwa koswala roman tabi tagiri ni tabi kemika mi ni taba fere ta fi wa gbegbogodo ta re ko to fi di fere fere awon je kama pe teran yin ba ti jeran to to ka je laye walau kana maitatan kuda ko kulokun bete ale bu awo re yani tibu kan li hadith annabi to so fun ya wa salima be walau akhazitum ba fa ya wa maimuna pe walau akhazitum ihabuha kilo de te ba si bu awo re ko te so gbogbo enu yo ma wulo fun yin fa qalu innaha maitatu anwo ni annabi o ku mbete mane annabi ne yuto yero alimahu wal qarzu be ba tere lomi te fi qarzu gbo yo ma je mima re sallallahu alayhi wa alihi wa ashabihi wa sallam. Awon ti awon wi kolu fil mugna kola fil mugna inu tira al mugni ari nbe ti yoni rawa zalika an ibn abbas wa boro wala to da fa wa ibn abbas wa ibn mas'ud wa ata wal hasan wal sha'bi wal nahi wa qatada wal sa'id ibn jubair wal auza'i wal lithi wal thawri wa ibn al mubarak wa ishaq wa huwa riwayatun an al imam ahmad gbogbo awon ta kayi patapata inu alimugun ni a ri oro yi nbe gbogbo won ni o gba oro ti akaje akasaju fun imam ahmad yen wa wa akhtar hadhihi riwaya an ahmad jama'atu min ashabi awon jo imam ahmad awon apa kan na awon jama'a re won si gba pe won mu hadisi won mu lo minhum al muwafiq afa wa muwafiq والشارح موافق والشارح وتقي الدين وصاحب الفائك ومن علمائنا المعاصرين الشيخ محمد بن إبراهيم والشيخ بن عبد الرحمن بن سعدي والشيخ عبد العزيز بن باز ودليل أحاديث الباب المتقدمة وغيرها awati awi tawon mu oro imam ahmad yi oro hadith to saju ta nabi ni rukhisalakum fi julul almaytat fa idha ja'akum kitabi fala tantafi'u min almaytat bi ihabin wala 'asabi hadith la wamu awon fi se eri lori oro won do gbogbo ata kayi la wamu elewa ni won fi se eri won ni wa qad warada fi taharati aljild bidibag 15 hadithan min ahadith albab awon hadith kan to wa de bi hadith me dogun ni ti won gba wa ti n fese re rin le pe ka se dibagu awo yen ni pe ka re awo eran to ba ti jeran to to se serin lede se serin aja e ma je agbara yo awon to jeran haramu to pe olohun o fe ka je te serin iwo oro olombe amena to ye ka je o wa ku lona ti oto boyo bele loku oko lo gba ni okun lo fun lorun ni gbogbo na yi to ba gba to fi ku won kara won lo fi ku ni iru awo eran be ta ba bo ta ba se dibagu e iru re nko oto lati lo fun omi aluwala papi fun omi janaba hadisi bi 15 ni won tun gba wa nigba ninu awon hadisi mi ti n fese nle pe a le lo awo eran ti oba je okun bete wa ajaba man yarawna taharatihi awon fa wa ta wa ri pe awon imam meteta maliki hanafi shafi'i atawon to tele won awon wa won down erin kan won sit down lori oro ti imam ahmad so pe hadisi ti awon mu awon won je nasikhu fun hadisi tohun awon wa mu eri wa pe an hadith abdullah bin hukabun bin hakim won mu hadisi kan wa lati inu oro ti afa wa hakim wa bi annahu mudtarab fi sanadi pe igbele hadisi nko lesele dada ko lese wa fi matni kuda nnu kiko re gangan awon re pe awon kan kan de nibe wa annahu hadith mursal hadith mursal ne dalika anna abdullah bin hukaim lam yasma'ahu an min an-nabi afa wa ta ni abdullah bin hukaim yi ko gboro ila to nabi direct sallallahu alaihi wasallam ومثل هذا الحديث لو حديث تاوان سيو لا يقوى قل لكبرا على النسخ لا تقبع حديث قال لأن أحاديث التطهير بالدباج أصح منه فبعدها متفق عليه awon hadisi to fese nle lori pe awon eran to ba ku to ba jeran to tota ile je awon hadisi ti an gbo lori hadisi to lalaafia daada ni to tun je ki mutafaquna alayhi ta ri pe opopo awon afa hadisi won panupo ni ori re
pe adisin ko oto na o pe jama wa pelu wa to won pe adisin ko oto lati fi lati lo to lesenle amma jawabu sheikh taqiyuddin fa innahu yaqul afawa taqiyuddin inno down tan won se lala yi ni pe hadith abdullah ibn hukaym laysa fi innahl an isti'mal al-jilt al-madbuh inna hadisi ti afawa abdullah ibn hukaym gba wa yi ko si nkan kan to je eri to wa ko fun wa pe ka ma lu awe ran ti won ba se di bagwe ti won ba hu ti won re yi fa yumkin an yakuna tahrim al-intifa bil hasab wal ihab inti awon so ni pe ka ma sanfani pelu awon erun ta ba won kan ti won ba gbo lara re ni awon so lo ba pe ko to kobla dibak saju kobla dabwe saju ko to di pe won re wa azama tathbutu an-nusus al-mutaakhira ilayna ninti awon eri ta ba won akole mi to dile yin le tin to ka se wa amma ba'da wa amma ba'da dabqi fala yuhrimu dhalika qat to ba das pe ngba tan ba ti ru awo tan o ko se nkan kan to so di ewo ka so di konduro mi ka pon mi adu ala se ka so di konduro ka pon mi ta fi wewe janaba se eleyi ko se nkan ti o buru ju mi to buru nibe dada to fa ide to ki wa lanfani ta ri ninu gbugbu aro yi ta n se lati aro ki lanfani ta ri ninu gbugbu alaye wa ti a n se lati awuro wa alanfani ta ri na ni pe umum hadith ibn abbas hadith ti afawa ibn abbas gba wa yadullu ala anna jilda idha naqiya bid-dibag faqad tahura hadith n to ka pe nigbati gbugbu awo ta ba ti mu awo ike anna jilda bi awo tan so yo idha naqiya ta ba ti fo to ba ti ma bid-dibag pelu rire re pelu rire lumi ati fifo re ati fifi karzu ati qaswara roman ta fi gbo ta fi fo dada to ti ma yen ke bi bata pe eyan fo nkan o wa fi alon o wa fa alon o fi gbo qaswa qaswara roman o ma alon o fi gbo dada ni al qarzu alon pe to mu alon to fi gbo dada to fi fo to fi ma ti gbo do ja re to yo to da saka to ba ja si pe eyan ba ti sebe hadisi afawa ibn abbas radiyallahu ta'ala anhuma intin to ka si ni pe iru awo be o ti di mima walau kana min hayawani muharram al muharram al aql kadhibu koda ko je kuna awon mi ti akope ka je gege bi ikoko wa huwa mazhab abu hanifa wa shafi'i wa ghairihi wa rajih khilafihi suba mazhab yo mazhab imam hanafi at shafi'i atawa mi to jo woni e to si to na ni pe eran to ba je ran haram pe agbodo je awo re nko a le lu awo oku mete re eleyi ni anfani ti ari mu ninu hadith mete ba ti akade ale yi khulasa oro wa na ni pe gbogbo eran to ba ti je eran ti agbodo je to je ran haram gege bi elede gege bi aja ati be be lo eran won awo won to ba ja si pe oku laye ni won pa ni a le fi a le lu awo re koda ka se di bagwe ka fo ko ma pelu alomo ka fi gbogbo nkan ka fi fo ati chemical gbogbo a le fi se nta fi se omi aluwala tabo ni iwe eja yoba si rara o clear ayen ṣugbọn to ba je pe na ta ma je gege bi aguta bi ewure bi agbo bi erakome bi malu bi gamus àtàwọn ẹran bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó jẹ́ pé atọ́ ọlẹ́tọ̀ ká jẹ bíi gàlà bíi egbin àwọn ẹran tá a lẹ́tọ̀ láti jẹ tó ẹ báwọn bá ni ó kú fúnra rẹ̀ ni o àbáwá lápá ni o a lẹ́tọ̀ láti mú àwọ̀ ẹran bẹ́ẹ̀ a lè fi tába ti hú tán tó ti má tó fẹ́lẹ́ a lè fi rán a lè fi ṣe ètò ibi tá a máa pa omi sí tá a fi máa pọn tàbí tá a fi ṣàlùwàlá tàbí tá a fi wẹ̀ ìwé ẹja náà bà àmọ́ tó wá jẹ́ pé ẹran tí ọ̀tọ́ nígbà tí ń bẹ láyé ẹran tí ọ̀tọ́ gẹ́gẹ́ bí ẹran ẹlẹ́dẹ̀ so a fìrí pé eléyìí ọ̀tọ́ kí a lò nínú ẹ̀rí táwọn afárá tó mú wa ni pé ànábì musa alayhi salatu wasalam nígbà tí ọlọ́run sọ fún pé fa'lana alayka innaka bil wadi al muqaddas tuwa ọ̀pọ̀lọpọ̀ àwọn mufassirin wọ́n rí pé awọ bàtà tí wọ́n fi ṣe awọ
batati awo te se batati anabi Musa wo ni jona lo awo erun oku mbete to je eran ti ke se eran to to ki a je ni gege bi awon eran aboga zunaba awon eran to pe islam ni ka ma je lolo so mo pe ko bo bata ese re sile ni jona lo to bi pe awo ni bata ese anabi Musa pe to ko ba to ni olorun bo ni so pe ki obo le lawon afa wa so pe gbogbo awo ti an ba fi awẹran ti o to se a le wo bata re as le fi se aso that is what we just pe ikhtilaf awon afa nbe nipa pe kiyan wo bata ko fi kirun lawon aye mi fa won so to ba je pe bata to je bata lawo ni ti o si lamọdaju awo ti won fi se ko bo bata be le mo to ko ba ni amọju amọdaju awo ti won fi se to mo pe awo toto ni to je eto ni aliwo bata kirun lawon aye mi nigbata ba de oro nu oro asolat ati awon kan ti oro mo a ma so eleyi akan mu wa ni ayabani oba laanu julo ko pelu emi ati yin e ti a ba so to se dede olon ko so wa le se daada re o se dede nta awon afa wa ko wa e ti a ba so to ba ku die ka to e pa kiesi wa e to lo ma ni ki e mo ju wa lo e gbe wa sa kiesi inshallah le pa kiesi o si sile mi ti a du ni ale yi o na ni ade yi a so to ma pade inshallah ni ọ̀tún la ọjọ́ jimá a ma pàdé àfáwà sheikh mahbub abdulrahim hamza abdulrahim al-adabi al-azhari a ma pàdé wọn lórí ètò wa ní pẹ̀lú topic mita tó mú wa nípa kiroa fadilati sheikh muhammad kamaluddin al-adabi kọlọ́nkì ọ̀sọ̀wájọ́ ọjọ́ jimá lọ láago mẹ́jọ nigerian time tọ́jú aago mẹ́sàn-án tí à ń aago mẹ́sàn káíwò níbí náà ni wọ́n máa jẹ́ inshallah títí ìgbà tí gbogbo wọn máa pàdé ẹ̀nẹ́ bákan náà àwọn program wa nínú ramadan ẹ̀dàkùn à ń tọrọ àforíjì pé ó yẹ kí a ti máa pósìtì àwọn kíní ètò ramadan wa ṣùgbọ́n à ń tò lọ́wọ́ àwọn àgbẹ̀ àwọn aládùn wa tí a gbé ètò yẹn lílọ lọ́wọ́ ti pè kí wọ́n parí iṣẹ́ bí àwọn afárá bá ti bá wa yanjú rẹ̀ tán sari asko didi akira ma didi musa dije asko isino asko tefsiriwa ama post inshallah kasi magbagbe ke pelu ogo ololodun suratul isra ni la jomo pade ni ori re ni bi tefsiriwa ninu awe koloko mo alemi ati alafia titi gba na dimi ateyin ta ma pade ninu alafia dinu ninu program wa ọlọ́run kí ó sọ́wọ́ àjùgbà náà lọ gbogbo èèyàn fún àti ẹjọ́ ìwà ní alẹ́ yìí pátápátá gbogbo yín pátápátá ni àdúpẹ́ fún ti àsìké ọlọ́run kọ́ba àsẹ́yìn ní ẹ̀sán olóore alifa wa àbí bẹ́ẹ̀ sísítà wa àbí ìyá wa ayọ̀dèjì mọ́yọ̀ ẹ̀ka àbọ̀ sórí ètò alifa wa abdulmajid lawal ẹ̀ka àbọ̀ sórí ètò alifa wa kazeem abiodo nurein ọlọ́run kọ́ba àsẹ́yìn ní ẹ̀sán dáadáa ọlọ́run muhammad adọ́lá alifa wa ibisi isamos ẹ̀ka àbọ̀ sórí ètò ọlọ́run ọba àsẹ́yìn ní ẹ̀sán dáadáa مولانا شعيب احمد اليريفي الادب الازهري حفظكم الله اكيا ويا فا لما خلص بابا لونكي يابا نبلو انكو كاني كوبا ندوبو فاي افا وا يوسف تبا تودي اكابو سوريتو الفا وا كمال الدين كمال الدين انياس ادو اكبا اولو ني دك اولو ني دك با ادو اجي كو كان وادو ولا سادي على دولو ولا محمد اكي شيخ وا محمد kamil garu afisakun allah ọlọ́nkọba ní sẹ́yìn ní ẹ̀sẹ̀ dáadáa ọlọ́run muhammadu bákan náà kí bàbá ọmọ ọba lawal ọmọ tọ́sọ̀ ọlọ́nkọba ní sẹ́yìn ní ẹ̀sẹ̀ dáadáa ìdáka máa bá a ṣe àpúrógàmù wa yìí kó lè mọ lórí àwọn tí ó sì nínú friendly city wa kọlọ́run ó dúpẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa bisimilayi rahman rahim rabbana la tuzigi kulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahma innaka antal wahhab rabbana afrigh 'alayna sabran wa thabbit aqdamana wa ansurna 'ala al-qawmi al-kafirin ربنا انزل علينا مائدة من السماء تكون لنا عند الاولنا واخرنا وآية منك وارزقنا وانت خير الرازقين دعوان فيها سبحانك اللهم وتحية فيها السلام واخر الدعوان ان الحمد لله رب العالمين ان شاء الله غيب تاتون تاسونا بقوا عما جماعة واتي وابيري بيدي افو تيرات واتيري ودفع جي كاجوما رين كاجوما سيتو تلا نالو
awati abasi ni ti tawdih al ahkam ti tawdih al ahkam ta bani lowo lugul marami ta bishukul salam ogna loni be den awata bani biere e de ka sende sino box wa inshallah amari down le ni aipe assalamu alaikum wa rahmatullah wa barakatuh ya hayyu ya qayyum ya jabbar muntaqim wa ghalib qahhar ya hayyu ya قيوم يا مغيث برحمتك يا ربي أستغيث افتح لنا ما سد من أقفال وعمنا بالخير والنوال افتح لنا ما سد من أبواب بالخير والقبول والثواب الله يا رحيم الله يا رحيم يا رحمن يا عالم الغيوب يا ديان وما لنا مدبر سواك أجب عبيد سيدي دعاك سخر لنا القلوب والأرواح هيئ لنا من أمرنا فلاحا يا حي يا قيوم يا سلام يا مانع منع ما به نلام يا حي يا قيوم يا جبار وغالب